Ọláìdé o, Ọláìdé Àrẹ̀mú Adélẹ̀ ẹ̀yẹ mọ́ dúpẹ́ lọ́wọ́ aláwùrábí ọba tó dọ̀ sáyé o, ọba tó tún ní òrọ́jọ́ òní o, èní kú lọ́jọ́ bí rẹ̀, ọjọ́ tí mọ̀ bí ọ sílé ayé, tí gbogbo ayé ní kí wọ́n kú ewu ọmọ, mọ́ dúpẹ́ lọ́wọ́ aláwùrábí ọba tó dọ̀ sáyé, ó kú ọdún o, happy birthday kú lóyìnbó wíwí o. Àwa Yorùbá mọ̀ pé òkú ọjọ́ bí ó mọ̀ ṣàmọ́dún nínú àìkú balẹ̀ ọ̀rọ̀ owó ńláńlá kó mọ̀ wá bá ọ nínú ilé o iṣẹ́ kékeré owó nílá ọmọ Adélẹ̀ ẹ̀yẹ ẹ̀gbọ́n rẹ bí ń lọ pè mí sórí àgbo ẹ̀gbọ́n rẹ ló pè mí sórí àlàmútọ̀ ìbú ló ní báwọn kọ mọ ìyá òun ó ní pé kí n kí ọ kú ọdún kí n kí ọ gidi gan ó tún ní ń bá òun kílé bàbá ẹ̀yìn nílé Adélẹ̀ ẹ̀yàn wọn Ìjẹ̀bú Èrè ni wà àmọ́ bá wá fẹ́ kílé bàbá rẹ̀ gangan o bàbá rẹ̀ gangan o àwọn lọmọ sọpin lùkàlẹ̀ nílé yìí o ọmọ ibi ìdó nílé bàbá tó bí ọlọ́mọ ọmọ adásọmọ dàtà mọ́lẹ̀ nílé yìí àwọn lọmọ ẹlẹ́yìn kùlé Adéwùrè Èdùmàrè jẹ́ kí n dàbí ó nílé yìí o nílé yìí o nílé bàbá tó bí ọmọ ni àwọn lọmọ agẹṣin lọ́sàn gèèyàn lóru nílé bàbá tó bí ọlọ́mọ ọmọ àtàmátà ń wí o àwọn lọmọ ara mọ́mọ́ àsán tó ń forí onígbèsè gé mọ́ kìtìkìtì o mọ̀ pé yóò ní nílé bàbá kó mọ́ ní tìmọ̀ pọ́n rárá ọmọ Adélẹ́yẹ o mo tún wá ṣe wérewére o mo ṣe wérewére o ẹ̀mí lẹ́kùn lóhùn yọ bí ṣe wérewére mo tún fẹ́rẹ̀ lé mọ́ mẹ́yìn gangan nílé mọ́mọ́ rẹ o mọ́mọ́ rẹ o ọmọ rásùn lọ́ọ́ pa okun o àwọn lọmọ ewé gbogbo kìkì ògùn nílé mọmọ tó bí ọlọ́mọ ògùn tí ò kúkú jẹ́ ewé lókù kan nílé mọmọ tó bí ọlọ́mọ ni mo mí kì í tọwọ́lọ́wọ́ Ìjẹ̀bú ni mọ̀mọ́ rẹ Ìjẹ̀bú kúkú ni bàbá rẹ o arábí ojúmọ́ ti gbé mọ́ wa lọ́jọ́ sí o ọmọ alẹ́yà níwọ̀n ọmọ àbàyà rébèrèbè o ọmọ orímọ̀ olú sí àdóró òkè o ọmọ olúfọwọ́ rẹ̀ jẹ́lé mọ̀mọ́ tó bí ọlọ́mọ. wọ́n ní bówù Ìjẹ̀bú àwọn ní ẹ̀ níwìnníwìnní bówù Ìjẹ̀bú àwọn ní ẹ̀ níwìnníwìnní ọmọ pé bó bá wù Ìjẹ̀bú afẹ́ ní rẹ̀ tó kù sọdún àǹgẹ̀mọ́ ni àwọn lọ́mọ aláàgẹ̀mọ́ bí dóhùnníwìnní kò kúkú sẹ́ni tó mégún ọgbó Bàràdì ìbà ló mégún ọgbó Rẹ́mọ gbogbo ọmọ àfíjú Ìjẹ̀bú tí ń fọkọ rẹ̀ jápé náà ńlẹ́ Màdúnmádé o Màdúnmádé Àrẹ̀mú ǹjẹ́ Màdúnmọ́sù pẹ̀lú ẹ̀jẹ̀ ọmọ aládìyẹ òkòkò màgà ara òrókun ara òrẹ́dìyẹ ọmọ mú ń ṣe ní ọ̀yọ̀yọ̀ ń yọ ọ̀yọ̀yọ̀ mọ̀yọ̀ mọ́ tí ń ṣe ni ò lè pa ni ọmọ dúdú ilé ò mọ̀ bẹ́ẹ̀ ṣe ń jọ sí pupa tó mọ̀ bẹ́ẹ̀ ṣe òkùnkù sí ilé ọmọ mọ̀rẹ́yẹ tán mọ̀rọ́kọ̀ tán ẹyẹ sì ti lọ mo ní ṣúlé wo lábẹ́ ọ̀bẹ mo ní òpọn lé bàbá tó bí ọlọ́mọ ìwọ lọmọ onígbó mádémádé ọmọ onígbó máwọ ọmọ onígbó kan àjòjì wọn ò gbúdọ̀ wọ àjòjì tó bá wọ gbòòrò yóò dẹni ẹ̀bọ̀ra nílé bàbá tó bí ọlọ́mọ Ìjẹ̀bú o àwọn lọmọ olówó ṣẹ̀ǹbáyé kí owó òní kó tó gbòòdè kó tó dòwó ẹrú kó tó dòwó ọmọ ìran Ìjẹ̀bú ní kúkú náwó dọ́là kóyìnbó tó kówódé òyìnbó kówódé tán lówó ọ̀hún pọ̀ sí náà fi ń pé itọ́ Ìjẹ̀bú owó kẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó ìgbẹ́ Ìjẹ̀bú owó kúkúrú Ìjẹ̀bú owó pupa Ìjẹ̀bú owó obìnrin Ìjẹ̀bú owó ọkùnrin Ìjẹ̀bú owó ìgbẹ́ Ìjẹ̀bú owó kíní Ìjẹ̀bú owó gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ni wọ́n lówó lọ́wọ́ o Ìjẹ̀bú ọmọ Èrè nìwà ẹ̀gbọ́n rẹ ló ní mọ́ kí iyọ̀ Sákìrù o Tọ́yìbù ló pè mí sórí aago ló ní mọ́ kí iyọ̀ ó ní dákun bá ń pọmọ ìyá mi mo ṣe mọ́ pé fẹ́ èèyàn ní mú ní ìyá fọ́tò ara rẹ̀ sínú pálí mo ní ẹ̀ mọ́ fi kíní wé kíní o ìfẹ́ ọmọ ìyá yàtọ̀ sí tààrà bí o ẹ̀jẹ̀ kan náà bí ń lọ́tọ̀ yín wálé ayé o ọmọ Adélẹ̀ ẹ̀yẹ kú ọdún ó kú ọdún o.